ilé wa ọlọ́run ní tí ó bàjẹ́ kò ní turú tó lé. náà a fẹ́ gba ìwé ẹ̀rí wọn. a fẹ́ gba ìwé ẹ̀rí wọn. èèyàn mẹ́ta ló máa fún wọn. ẹ jọ̀ọ́ ìyá ọmọ yìí dà. ìyá ọmọ yìí dà. ẹ dákun ẹ bá wa fún ìyá ìlànà fìyà. ẹ dákun ìyá ọmọ yìí dà. Oya máa bọ̀ wá. Àpẹẹrẹ yìí ó yà mí sókè. Ìyá rẹ̀ dà. Ọkùnrin méjì, obìnrin méjì. Ìjọba ọ̀rọ̀ kù sí tẹ̀tẹ̀. Ó kù sí tẹ̀tẹ̀. Ẹ yí padà. Ẹ yí padà. Ẹbí ń sábọ̀ wá. Ó fẹ́ dé. Ẹ yí padà. Ẹkú ìnáwó ẹkú àṣeyọrí kò ní ta lọ́wọ́ yìí o. Ẹ má ti lọ o. Ó yá àyè bá kọ́ máa bọ̀ wá. Wọ́n ti fún yìí. Àyè bá dà fọ́tò lòó. Ẹjú ìlọ. Bàbá ewu fọ́tò ewu kápá kankan ẹ̀. Ẹjú ìlọ ẹ máa bí. Ẹ yá máa bọ̀ wá Amida. Amida àti màmá rẹ̀ ọkùnrin méjì tó lè dúró tì yàn. Ìyá fọ́tò ẹ̀ níjà wèrè. Tí wọ́n bá sọ pé ọ̀ níjà wèrè, onífọ́tò gbọ́dọ̀ sàmí ẹ̀. Kò gbọ́dọ̀ sàmí ẹ̀. Tí wọ́n níjà wèrè, kò gbọ́dọ̀ sàmí ẹ̀. Ẹ yà ọ̀pọ̀lọpọ̀ wèrè. Àlùmọ̀dí Adé ó ṣe rọ́bà náà. báwo ni ó ṣàdúrà? Adé ó ṣe rọ́bà náà. Adé ó ṣàdúrà. Àdúrà. Alhaji wa Suleiman wọ́n ní kí wọ́n ṣàdúrà lẹ́nu àwọn àgbàlagbà. Lẹ́nu àwọn àgbàlagbà. Káwọn ṣàdúrà káwọn ṣe rábà náà bí. Ẹ dákun. Káwọn sábà káwọn ṣe rábà náà. Káwọn ṣe ràbírù. Wọ́n ṣe pàpọ̀ ọjọ́ tó lọ. Pọ̀ ọba wa ó yọ lọ́hùn. Wọ́n ní ẹ̀dá wa fi kọ́. Ọba tó ní gbogbo ìkànnì pẹ̀lú bísí láì tó ní adájọ́ ní dọ́là rẹ̀ ọlọ́run mẹ́jọ bísí ọ̀gbọ́n ọlọ́run. Gbogbo àwọn onílé ìlú náà ọlọ́run máa ń gbé ìṣòro ọlọ́run. Àníṣe aláìmọ́ kan gbogbo àwọn àbá àtàkọ́lá gbèsè tá a gbé dé lónìí wọ́n ṣe ń gbèsè àdúgbò ọlọ́run. Èyí tá a wá ṣe ń lónìí tó kọ ayọ̀ ni wọ́n tẹ̀lé tó ti ní ọlọ́run. Ó ti ká gbogbo àwọn tá a wá láti ìrọ̀ méjì àwọn tá a wá tòṣì ọlọ́run bá mi kàn má kàṣẹ ọlọ́run. Àwọn àléfà ọlọ́run bá jogún àyè mọ́ ọlọ́run bá tó mọ́jọ́ bàjẹ́ fún ọlọ́run. Àwọn àmìwọ̀n ọlọ́run bá jogún ilé kéré fún ọlọ́run bá bàjẹ́ fún ọlọ́run. Àwọn bàbá tí wọ́n wá sẹ̀wọ́lẹ̀ tí wọ́n ti lọ ọlọ́run bá ní kẹta ní ọlọ́run. Títí máa kí wọ́n lọ àrùn. Lámìlá ìrọ̀lẹ́lá wọ́n lábí akínlá ọdún àti gbogbo àwọn oníwòlí mà wọ́n sọ oríire tòní ọlọ́run mẹ́jọ oṣù tẹ̀ fún ọlọ́run. Gbogbo èyí tẹ̀kù táwọn ẹ̀yà fún gbàdúrà ní olórí ọlọ́jọ́ gbà fún ọlọ́run. Wọ́n wá fún bára fún ọlọ́run. Bísíláì iná àpòyìnà bísíláì ọ̀run ìrọ̀lẹ́. إن أعطيناك البصر فصل ربك والنهار إن الله يقع وتعالى وكلني إذا دعوانا الله يقع وتعالى وكلني إذا دعوانا بسيسة الله يقع وكلني أن يقع لك ما دعوا كما دعوا كلني أولا دعوني وكلني جابر كلني يوم الذي كلمة يقول ayé lọ́la kúnlẹ̀ tó ìjọba ìlú ọ̀rọ̀ ọmọ làbí lẹ́lẹ́ ayé lẹ́lẹ́ ọkọ làbí lẹ́lẹ́ dúkìá làbí lẹ́lẹ́ ẹ̀jẹ̀ àgbà pẹ̀lú pàlú lọ́wọ́ wọ́n ayé lọ́ka wọ́n lọ kó wọ́tẹ̀ ìdílé ọ̀rọ̀ ìdílé ìdílé àbí ìdílé ọ̀rọ̀ ọ̀rọ̀ إلا في قريش إلا في هند بقدر الله الخير فلنعبد ربنا سبحانه الذي أتقنا من دون الأهام ومن السلطان والسلام وبالإسلام لمن يحبون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Thank you.